iku menire lo mo fe ko wo foran yi dara dara tope dele agbeyo gold ha si efiniyan meje ko de si ami ogo wa de emi pin ogo asotele de emi pin ko ni je teni kankan wa loruko Jesu Kristi ewu asotele nla ti dele agbeyo to so ninu orin to ko yi radata o ni loju 2 minutes lo oni kankan to oguro mu jade fun die yi wa le mo bi a tin gbe pelu eniyan wa le mo bi a tin yin olorun je ki orin to ti enu re je ko je evergreen ti gbugbu ara yi o ma wo nigbati olorun ba ni akoko ohun ti de ma bo ha awaye ma lokan o si o ten to de la mo ten to nbo a o mo dakun si aforan yin fun eniyan meje nigbati ogo re ba ma fara won won ni demi elegbodo loruko Jesu ami looto ni oro awon agba bo wi pe olooto ilu ni won fin rubo ilu fun wa bi amo to ri owo re si aforan yin fun eniyan meje nigbati ogo omo re ba ntan omo re ko ni baraye lo loruko Jesu Kristi won ni fi omo re rubo ilu ko le toro loruko Jesu ami Oro ilu Nigeria ilu Nigeria Oro ilu Nigeria E ma gbo Oro ilu Nigeria ilu Nigeria O lagbara o se ngbo Kalo mo ko bale wara Kilo wa de tawon mo logo fin lo saju ogo tabi nigba ti ogo wa ntan omodun melo si ni won Tengo. Ah. Dile ragbeyo. Go song to buru. Kako ni kango ra wanoruko. Kukuro di agbadu obi to go kre kre mo. Amosha. Aparo ni ko wale. Oniko ni ko yi ko si mi ogun. Eji asi mi ogun lori lady yi. Ah. Apo. Dile aparo ni ko wale. Oniko ni ko yi ko si mi ogun. Ogun odara. Ogun abele. Eyin orilede wa re orilede Nigeria yi Giant of Africa Se ngbo Giant of Africa orilede wa Nigeria o wa the ant of Africa e dakun eyin abiamo ese aforan yin fun eniyan meje orilede Nigeria dide ko gbagbara otun loruko Jesu amen shalom